ọ̀rẹ́ mi, igbó lọ́wọ́ ọ̀tún, mílíìkì lọ́wọ́ òsì. Ikú ló fẹ́ ni tàbí ìyè? Wọ́n ní n tó bá ń wọ ọmọ jẹ kì í ran ọmọ nínú láyé ìgbà kan nù. Bẹ́ẹ̀ ni n tó bá ń jẹ lọ́pọ̀ ìgbà yóò ṣòdiwọ̀n gígùn ẹ̀mí rẹ. Ohun tí o bá ń jẹ ni ó ṣòdiwọ̀n bó o lẹ̀mí rẹ ó ṣe gùn sí. Wọ́n ní ntẹ́yẹ bá jẹ lẹyẹ ó gbé fò. Sọ ohun tó ń jẹ. Kóńdó lọ́wọ́ ọ̀tún, kùmọ̀ lọ́wọ́ òsì, ó sì ń pọlọ́run tó wò kó wá jẹ̀gẹ́. Sọ ohun tó ń jẹ má báyé ara rẹ jẹ́. Ọlọ́run Olódùmarè ti dá ọ dáa. Igbó lọ́wọ́ ọ̀tún, mílíìkì lọ́wọ́ òsì. Ronú sọ̀rọ̀ ara rẹ o. Ìgbé ayé ara rẹ ó wà lọ́wọ́ ara rẹ. Ọjọ́ ọ̀la rẹ pàápàá ọwọ́ rẹ ló wà, kì í sọwọ́ ẹnìkan. Tó o bá sì ṣera rẹ sí, ó jábọ̀ f'Elédùà lọ́jọ́ kan. Ire o. Please subscribe.